Fasi, Festival des Arts et Cultures Idacha, Irama, Yenye Wunita, Kanatra, Benin, Kanatra, Wamago, Fongo, Akin Feni, Kwasikoye, Awasi, Akumurala, Unwitwa, Shabile, Wakumo Suloni, Kola, Kunchikoli, Dawasuki, Oyero, Chanaka Pode, Kamo, Feni, Njitua, Yini, Amani, Eko, Chono, Kanloni, Yakatoke, Italian, Pena, Kode, Awasili, Ewu, Wasi, Imani, Ekumana, Dawi, and Waji, Akufu, Kurake, Re, our Milo, Lenwa, and Pode, our Sili Funfusini, Akatunkeloni, Akosili Funfun, Amafun to Alibi, our Sili, Inuti, Ito, Ashabile, Wayakatunke, Imasiako, now we think, Etiman, we on here, our Oko, Choron Lai, which my king and Niko Kwasiku, our see here. What do you mean, Janime? Nga ache ya asha bila ko si terori tori eko agbero wa tesi awa toni lo ni ya moni e ko ton le ba si e ko ti lo gba le han wa so ya wa to le asuke sa ka e ko je odun ba se ko ti je odun gba irokun si awa sa awon ya moni e ko chorun kan lo ni ani ti a ti gba alejo an fin ti aka fun le alaye ye ni han ako ni lorun le fere ni fere e ko dun e ko jon fi alejo ni ti aka mara fun di kun je ni ji e ko kin dada wa ogbuni wa ya lagu alebi eh pa president ikoni ikoni e ka jire ni aji a ko yin ko se ko ipe wa ko wi o ko wi na imu ayin fu die fi omo ilu won ti ka mo yin ikweto arun ka mi a pe mi li kaberu ko jo pie ti mi se ji a chode ka bi dacha li bo dacha eto achabile yi awa agun ilarun yin ati wa le ojo ti so si nge se ko ari mo pe le ri ni e ko sare kan loku kan tori ko ye ti ko bade bani ye n ri ji mo wi fe tanan ni asa koko ji a ko soko lagbe e ka kin pon fe ni ku je yin ko laye ari be ni ewin lagba ewin yan gbe be gbedi kan tun a je je ari wa laye fo e ko soko lagbe tin ka tun ke je ku lo lagbe ikeji ka tun ke je ko kin ologun wa kan ya ati mo li bi ni an ka tun ke fo fa ikosan ikosan o mana ni ka ware ni aji yin lo niro ha no niro a te gbe a ko yin lo niro ti je ipe wa ti wa waju wa ira an ka yo mo ni fo ti buna nkan ta gbe ri ko bi ma nton ti baje mo nkin ona ma pawo ti mo nko wi fo ni oni a pe alejo kan wa le bi a ko ti alejo omo idacha ke ja alejo lile o pe omo idacha kan wa le bi o pe omo na kan cha ze ti lida cha cha ti li kalavi gba di kan cha ojo ni to bi do ni agba ka pe mi oju cho ni ri ko e dada mu fun pataki oni ya pe mi se do na mu ni omo na ba ni a wa li lohun eto ka chere ti odun ejo odun a pataki cha pe li fasi acha ibile yo ko jiji je ba ti to gba lodun kodun ti a ze che oji opa ji labese I ankam olubo pie kojo kaberu lodo ni ba ni nweje ti o ngbagbo oji oni eto bi lawo yo ni omona ba ni kin bi ko asa e ko kin be ni yin ti o iku je iko laye ira ka tun ke ye awo ni aka tele be ni ibi oyan meji wa gba da cho ni yan keta ko o ati mo ni oye wa lo yan meji ni a o je e ko ati wi san gbo yin ti ba ti o pere ko ya ni ti o to lorun le fere yan fere edun ni igiri ko ti un ti churu ni oji bu ja gberu ru e anu o wa le ri ni bo wa le laro kan ti aniwo e ku re ru kan ti a ko se ba o ru a ke kan to fa e ru ni ko je ji layo onikan ja mu twaju nkan tori ko so ni itodo ni abi na mi di odo ni ti buru le chi omo inu ma jose o se mu jo ye o ko mo ni o me pa pa e da bi ni bo me ko jo gbe o fo gba ko ni a fo mo ni jo gba ti aye du mu ni ba ni tori ko dun lodo ni yan ah e ti gbe ju e lechi yan ni bo ka be ro ko ru kan kari cha go ri bo ni e ka duro ni tese meji ni ba meru oru e oduro tese meji bo duro tese meji o tan e o sise nu e la o sare e ite eni an ko chiun chichire boji lu pere cha mu eru ru fe
edun ne tori olorun ni ni kameru yeru fu o e tori bo yo run to ba de o ye to ko se san fi lo si waju ilu e wo mo ilu ye anu o ko chechi ilu ko lo waju o ko mo na olorun ebu abokun e fo yan ni ba ni ko chiun kata kata o je koru ja e ko ko ti olorun ko je ta ko mo fe yan ko leyan wa to yan buke re ru aye isin e pere ru je san ni a fu wa bi nu ni to dun nam town ni mo re tokin ojujo ni be ni ko a foju jo ni bo a fara to ni o ka wa fu jo ni ni aha a fokan jo ni o ka fu jo ni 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 mo n yo ni ko fokan jo ni kan ni o sa e ko kin be ni ka tun ke ikuche ko laye o wa ni ri ko ko ta pa jelo ntoro nga tun ke ko jojo nga tun ma je nu ma a mo yin o me yin se ni a pre si bi e o je ko mi fofo a e ba pe ri ko da ja nu ma fofo a ojujo ni letin a ti rin niju e toju pin titi je isare je gogu ba won ni ka juro to o chelo lo ni ese ti je ese ti wa ju e zuro ke ko je ti yan won asa bi la ko e ko pon bi la yan to be ti yan ko wa ju mi nkan ya be ti e duku be ti yin a je tin ka ko je bo lo mi yan ka je rin ko ji ho ka je ko se ji ho ka ko eru ni ke wa labe ni ti kanu lo mi ko aso fi ni won ji te o te je ni bani owu ni gboko owu ni gbo olorun ko se je ti ko wu ni ami ya yo ni nko gba si nko chewo oyan kan ni ti wa ru titi to kan ayan to mu se ru tin gbe sile le tin to kan yin an ka wa olugbo ka beru lodo ni bani bo ti wa leto gba go wa go yo sile ese re gbe lagbe yo ni o gbo ifu tutun ti ewa mo gbe fu ewa tona chefu ina ko ma ye titi ti je o te ka tun re jina tona chi o wa ye o de gai ti ohun ka tun e ko se re fenan fo ni e ko parowo lamudun tori la oku koko na ran tutun ti a fu to li bale ko e ba ni ibo je gba ni koji koja je ko ji koja ko o wa la mara ti ba pe ni losan a ko je ba se pe ni loru a ko je ngwa nko ni o fin la ogo o na je lojo fin o na je lojo ko ya ni je ka bi naira wa idaja yen po de fe ni an ka tun kere ro ero to yan po ni oni kan ko agbo e ko ni kan ko agba ba pe ni kan jan ni an ole ko wa je ti ko sa ide ba oni kan ta ide si tu e e a ko ani fa si ja ni asa ibile ja wa je o ja wa le nu si o o lo mi ni wa ti pe yin ya ko ti mo wi e ji be na oni kan so ja ma mo si ti amo ala e ko kan oni kan so ja mo ti ja ta ta gbagbe ji ke to a jo nkan fa ro o ko wo ni na fu wa agba ka to le ti gbe jo je sa ti to a jo do nuro o ni na ba ko fun ni ri alaye o de ri ta wo yo ji fa si asa ibile ke ke ja mu e amu o isere kan be gule ti mu ja pade jo lodun kodun eh o ma ma pa o ku je titi eh ala ki po ko si chu e bo je wo we ja we ja won wa che we ni we ni ja o de han e che ri fo ni o ma na wa e li le re mu nu ku fo li le han ani no vi cha cha jo dun e ba ni bi atasi cha ro si a dadi wale cha wa mo bati a wa mo bale ti wa awa mo weji acha ibile won weji won cha muche ba ti jeun gba ba ti benu gba ba ti simu won gba ba ti won weji be si won patapata neji aja ifara won tori eko itu ajo eko fomo ni ayo ni koko sinu ni roja ba bi ni kutonu ma bi ni kalabi ma bi ni loyinbo aka tun okodoro lecho gbeko oko doro le to ma cha ibile eyo eyo mu cha ibile e fo me ni o choro ba ni a ni ayo nu ni ja yo a o we ja cha ko a chere we ja bojoji odun be wa cha ke pade lile tori be wo yi lodun park na je o ja je yi odun eyi bi ko ti a so to do ni cha yi yo odun park ojo odun pataki kan ti dada won ba ta si cha ro si e ko ma ni tete o lo ko a lo ni boji mu yin kere an ili wo lali chai ai wali litokoli toko an adadi wali likere pataki oli lodun park o ta wa jodun nile ta po pade be ti iyen ko rira yin ti le chian me ti rira yin ti le odun chian iyen re fu rira yin ro se owe wo tete bimo wo tete laya chian re fu mo ra yin ro bani oyinbo ni ka fraternize iyen fu re mo ro ara yin town iyen wo ba wi ugba bani a ko mu chiche ni sile
ti aye kun ara e lo lile an akuma fe no che pataki tuna ji gbogbo lodun bulodun park o ti ji pataki fu dada wa antina na aye kwa ke pade lile ti o ah ija en ti tori o ji mo ba si che wa le ti ke cha kwa parun ara wa cha kwa kin ara wa tori ani bo je ko afan ona jo ko gba ina jo ko gba ya wo che ko afan itoro e wa gbe titi chin wa pina Olorun ko ma je ti fasi to akoji be ni checha en ni o na wa ba kan tulas yo aye kwa pade ba ko pade gomina aye kwa pade li dacha gomina ile idacha ibo dacha ile aye kwa pade o we chombo aye jere ikara aye jere iketire obe o chere nweji won acha bile won kede na aye kwa mu fuda be cha aye kwa mu ya akeko lokere an kata cha kwa pade be bi ona kanu fo en kan jan ba kan jan te jokolisin toji iparo won ara yin gbogbo mebun je liyawo bo bayi toro me mo mi na gba obo ko si ba se gba ti won e wa lerin ti je lo ti ko tan to goro ko ma ro na ba ni ba pade libe owo lowo cha paro ije kan cha je sikunukun ke kin e jo ke kin dade olomuni an wa cha ni to ra je cha ti lo ko lile odun ko liye cha ko to wa lairo aka to mo ba le ti wa ajayo ni wa ni boji akan a lo cha ni fasi ajayi bile oni a ko lo a ko mo jo un le wa ta wa lo ti dada won gbo na wo wa lo ro si fini be nkan ko ka che ni ne ba ni nkan ka e mu ni lile ni e we na na we ajaibile o wa ni ta ni ba ta pade na nu aye ko ma ko amon do ara wa aye ko awo rere ti omo na wa opa omo na wa ko opa omo na wa ko to che ti boko na ja ajija kan jan ba kan jan ta ke pade na nu ojo bu e aye ko amo pa ija eni sile cha ko gbe nunu omo na ngba aye tegu bani nuka fu be o eko ije ko ti da cha amulo o akwa cha wura cha akwa mu fu da fu mo kre wa ti mo kre wa ba mo bi kunukun la a cha wura cha gbo mo wa kan lo si ka ke ri ka ke gbo tori lola opa la bese won ne koji si bani nki pipo omo na ma pa o o sa atun e ko kin nu ma to yin ti ti wa lo tun won wa lewo yin si be ayo ko join tun tori ani aya ye gbare gbo ngba aye tuntun wa wa ni aya tuntun ara fan yeyo e ko mo wa kan friend na to do ni tori aya wa lo mo just pre yin si re ha ni di ke bu je ko re re si wa ninu ka fe ninu ka tin ti won ase bile won ase bile na ka won frade tori abi mo si ku tonu abi mo si paraku e jeun e te wenu e se ti won ya je se jojo do mo loye ta ko anugo ase bi la wa lato cheudo na ja si pe ja jo kere si ku a ni ka lo li odun me ka mo se le ke mo se le e ko apa o e keri de do ni agbaka ti gbe u ni bo ichi odun ye o ka fe no ti wa si lile si lokun kan ja jeu ti mo n wa ti jaye ni oruko ya so fodun e tete ona pe la jinde e ajinde na e je ipaki e ti ibi omo ida cha ta si charo si o aye se won pe lojo eni lojo ajinde li boda cha cha jodun ye un omi ran kwa wo si nini a ni revolution ni gbo keri kankan wa bo ni lasiko yo odun oye wa ye yo ye o o wa ji nkan ti wa wa ba ni nu abuku ni ni chechi omo na wa omi ni wa se reke ta wa wo la un ye omo ilu omi ni a che ani bo ye ko ka yo tan ni tori n ye wa leyin odun eni ran o po ni a fu mu eruko tutun e fufuda tili odukeson ni aikwa pe oli festival des arts et culture idacha ama ko chimu ka ko chika ke jopo mu chika yo ka je chombo ka je ba te pon nye wa leyin eniyan ni ji ese chichi asowopo chika ofufa ara ni pre tori bepo yen jelita okwa ki yen jelita nkan kikan ya bayin ja e ki yen lagbara ki yen fu ofu down si chamfani e kain oyinbo ni yen fu lo li development o ko wa li pa le pa pipo niji ede o atan ede wa o atan
ti ba ko sare mu a ko to mo be atiro a ye ko kenu tori a ko mo nu nipase ede wa nipase ohun chiche wa ti da cha e ko nkan nke mo ko ni bubo to ro ohun go so lori e aba ni ti aba ba nopo lo ni ani nya che bi ni nya a che bi ni e choro ni dende omo jagun anu e be ni awa ya we ko ni eni mo ke choro nga ke fu bini o ko ma choro fini ko ma choro fini aye ja ko we ma wa ke gbo lile mirin re ni omo won ko a we de dacha ina ngbo ba gbe ji dacha cho mo won ke yo we de dacha e ko ri fe na buku ni ni ba no mo ye ja iko to mo bo tiro e ko ri ni ba ni fasi tori a ko rere loli tan yen ni chi ko ye ni ta ko mo ni ala to alede kan ti e ko lati otan otan ti yen wa si laropa laropa to ji un abuku ta lati omuche e ilewe ikoka omo wanre abi ile iwosan koka omo wanre ile bi akake bimo ochoro koka ina wa e wa le fun re abi apo afoju to won pupo yin ni apo asechi a lati wa sere kele cha e ko mo ni fasi o oku lati o lanfani orichi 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 cha ko fa fini wa ibi to ti ti lodun kesan a mu kukun le ko chofe ko chofe fe fe ni mo amo yin eso ni ni o ni ji ali igboya eni ona petiti eko asan eko asan muni bo petiti eko asan ona petiti eko asan adura wa ni ji le ito ko asan iba ewi gba ye akoti mu injo ko leta ewo ona ona ti mura di odun do niyan ya ni organization yi yo oko woni na iba ko funi le kolobo de leta iche yi ti tesiyan tori awon ni odun etina ka fe ni odun ko dun won nkan ni a ti che àrítsẹ̀lẹ̀ àrítsẹ̀lẹ̀ tí a ti tíṣẹ̀ títí tí yẹ́mu jí ọjọ́ ọdún àwọn akẹ́pàdé ẹ̀kọ́ tí a kẹ̀ mú ni kò ní ká akẹ́pàdé lọ́jọ́ ọdún kò ká tẹ̀lé ọjọ́ ọdún ọ̀nìyàn tí a kò jẹun tí kò jígbó wà á rí ìwọ̀n kò ti sàn sí ètò èsì ọ̀yìn kò tà ṣe mí pẹ̀yì ọ́ ikọ̀ àti nǹkanjá ńlá ó ní náà ìbára fún yàrá yóò délítà ìtísẹ̀ mi ní o aropa iche mo wi po fe ni iche pipo wa ta je pale itana ko ji ka kejodun loji ojo mu iju lo lodun soko gbin iju lo ile loye ejo ya keka ojo ke fujodun re laye o wa gbin rire ku re ja ganu ma ja gun bani a ti wa le tili ojo eka odun yan lo ni a ti mu iyomo egbe ye eko gbe lorun odun todo ni ti ti lire ni o ipade han paje ni a ti che pade le ko li mefa meje ti ka fun meto han joko lowo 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 ye a mu che si choji a eko mudie omo nawa niji ibi a ko jodun lodo niyan apo ti gbo omo libo da cha nu wa lodo ni e a ko ti je o tete li egba kuku a ko ari be na wa po toro afani ta wa bimo da si jodun adun e bo je po je ko la e ko raye bi aye ko kayin o yi afani ko sibe afani ko ego ye che chi a ke wo aye a ke mudi si nana mu lagbe paroisse sacre coeur de dasa ibamu edition ti ijoba se funi lache ni ayo dodun be irin pipo arin tanakoje apo to be ikani ye te o be oni ji ari mo kan wa ti e ti che ti e jare mo imura odun ni ji awo afese gba ye mo kere yan a mukukun lati eji wa lanfani esi o a ti che olechi a se ra ko che olodo ni
a ti mure ko cha mo ti li Saturday le a ipade apache o iya ka fu so won loke ni o odo ni o ikeri ire afese gba e ni ka tun a go re se wo o wa li Saturday le a li Saturday lojo odo kefa to do ikirin o o ni o kare bani ikani ye akore musibe oni ji ake ka lo lodun ji ka mo aso tutun ni eh aso todo ni o ati mure awa mu gbe ko se a wi ko cha mo ama olorun ko gbe pelu wa e ko fun ni lagbara ti aso ye ko ye ti e ko ba de loju oyan ti e ko dun na fe ni e bojan wo ni wo ko awon ni egbo a wa lodun idaja a se ti ri amure akun ti ko pin aso e ko tewo wa mani ka fe ni town town meji meta e mo yo ka fe tana ni tori agbari o ta ti ke boji keri ojucho ni o ja ikan ni ko ran lo we osa e ba ki ko tori loye ni wa si yin lo gan ni wa si yeku ako te yen na pa gba yin lo yin to be mo wi de ni e ya mi de ode ji ka ra yin lo ngari mi ya ko pe ofo wa e ba pe ri ko lo lo wonu o ba pe ofo wa ojucho ni ri bi ja yo aso aju wa ti win kan lo cha ti tala ifin ta igbese kan agbese ya ye nkan tun ke ko ti gbe otwe letin cheri be logba iwun ni a ka lo ti se wa ni sodo ni ti ya ja be si apache o a ko ka akawa tona si akawa tona ri ri sile ko ninu mi yin a wo iko se ti wa di kan re lo lo gbo ye je ti ti gbe be ri je ti mo wo ye e gbo ye ti mo ba ti gba e ja kokose na ni eh omo na bi nje ni a ko si tona ya e ko ogbanye ko lo la ni mo wa la ko lo gbo ti mo na a ko si tona ka bi ko se ti wa l'étonne à Jawani, il conseille sinon, et il t'a rio Jawani. Beaucoup, Billy Belly, et que moi, tu roues wani, tu roues wani, tu coupes. Ama, y a côté ta, comment tu? Si, y a boulou, cabelle, du coup, qu'on s'appelle à peu près, tu n'y a coup d'attario qui, comme à cure. Bani, ava, tu pas délire, que j'en ai colité d'Ajawan, maintenant, tu nous sais encore, j'en. E wa li ku tonun bi tori pade ewe acha ibile yo ti bi nkan wa a fan le obobu ye obobu ba e ku ti mu ye che ti ko se ku mo gbe nile ya che le chin ba so ti je gba ke han ji choro le chin ka e ku mu mane lodo ni ke dun na ira wa le chin ke ko dun na won ba wa ta je gba cha wa yan cha wa mu kan cha wa fata che a e ku fu so lojo melo cha ko ri iba e ku je gba ni bani ba nkan ton ti chalaye lon re cha ni a ku ton ti ta wo chuchu awo chuchu aye omo chuchu aye ta ologbon ke o ta ni pipo mo bani tori ke ko ti acha ibile wa dende tori ka ko mu si ni ti lechin aifo ni omo chuchu won bi ko ja ri nkan ye eku dara ya won ba na ni acha ibile o ake ake ke ya lara ri ake ko yide ye won ni o bo ja ko atau o we e wo yan po chuchu yan po awo ani a ko ye ko na chacha ibile wa a ko ta che ni ode ode oyinbo pe nkan li communication a ko afan a ko mu isunra wa bani gba na na eni o bojoji ati ton awo chuchu o ti ta cha wa ni ah owe awo chuchu fasio na ta ta yo oyan pe ta gbo fe ni owe fasio ti rela a ya fuja e ke fara wa chi ese ti chechi omo cho won tori won eni o be na aja se ke ta o si yen dija e chechi e ti afani presi tanachi ojo ko wa e che cha ta fun la fasio town tanachi ojo ko wa ti bon self le mo re ro e se ta wi ba ti a wi uri ta ile le ojimjim e canal 3 bene o canal 3 wa ma canal 3 fun go ya wa kin li bi tori boje ko wa li bi no ni e ja ya ko wo abi ba ni emi gugu a ko bre fu ile oni a so ku be wa ni o che pataki li ba jo ko si bi ja ni obuja ri ni ta gbo won a wi aka ni ah idaja ni bani awari dacha e wa legba yo po gbalita ni lawo ajoko si bi chaye ni o bani ani akwa mu omo kidan wa an obu ti ekwa ji un ibo pele ambassadrice bani oni e yo fuda loruko idacha bi dacha an li oye kan bi dacha an li eko kan bi dacha an li basic kan e yo amudi eweja ti a ko janu ni ta ko mo na ni egbeko tori ya na che won se o
olobirin an ye banu moyo nu mo olobirin an e banu moyo e ba ni ba ka mu eko kan ti ka mu so lowo fu omo ke abi no ni ti an ka tun ko ala fun ti ka mu so lowo fu lomirin o lowo na wa pataki no wa e ni che cha ni mo ke wa nu ni ya ko ara e duro le o se ti wa wa lokere o a ko afun le ko e je ko wa itale oro ba ni ka fu fun la mi ode ka fu fun lawe kunu kun ko fu gba eko eni lo iba ode gbo lo ina ode gbo eni o aye ko chagura chi gbalita odun e aye je o aye ko gba e mo kre wa e ti to li le ile meru mefa college be eni an ti lo university eni ani odun meji di logun lo ta odun meru le logun be ti bo ja gba aka ko linkan ode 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 eni o bojo ti a aka mu die oni emu die yo cha arife no chise o rere yo oun ni ai kwa mu te kwa ji atu aju fu olobirin da cha lomo kiden jije ti boja ba ju ko si bi cha eni o bi ko ji omo ya mu lechin e ji na de yawo bi ko ji o wa lo lilewe ti o jeun si li cha ni o e ko jo joko si li bigbo ni gbo te ko mese ina wa po tele e oyinbo ni garante e sera la garante de notre tradition ici là là aujourd'hui parce que on est comme e pa mu oye die oni igbo hein o se ti chiche kan wa lo ode afan fun na wa li li gbomina afan fun na wa kan li li gboda cha ode ngbo dada wa jenevie va ra ogbo ba ni a pa fun fara wa chi ida cha ko lo si iwaju oni chichi a meto ni sile tete o miss fasi a wi ni ta pa pa lo ja ni ku won ko chi miss fasi ko chi omo kiden jije gbigbo e doro dodo a o eko yo gba ida cha jije oni a wa o ta ko fun mu la atuaju eni ba ni a meto eni opo si lile eto won wa si gbongbongbongbong kan ba ti che u gba lagbe ti ni ta we ina lobirin e pe ko eko lagbe sile eko lona lewere mi eko imo kun so lati omo ti ko mu ti gbo oni e ko ohun dalipo ye dadaji dada wa dadaji ni wa sha eko kun si won be le e ko ri omi e joko si bi olabi jan abi mi chin ti lodun mejo to chin wale ba ni nko wi fe fo ni nti gbo ede dacha ton chi nwale nko gbo gangan amon ye nwale o la pomom ni si ngbo abo ngbo yi tori dada mti ku lo won nka gbe ko ye ni opolota ko ye ede dacha ni wa wi bi ja ni o mo abijan ba ni o wale to wa gbe ko ba ni wa pache o ya wa o lo ni ka wi dacha ka wa fun ko ji a po ona ji bi njoko se anti wo ngbo meji ro olohun re mo o choro awon ba e ko ache gba cha ko a wi gbigbe si ka mo no we omni e o gbe ko e ko ri amoro aye ko to boju akorin fe e ka kegbo ngbo ni mede o mi bi ko jo wu to a o chacha bo wi fe wi gbigbe ba ni won a wo lo omo kidan wa tori an ni e ko ko mo wa lo la e o so ko be o o we omo idacha ke mure si legbe kan boju wenu to fuda idi kan wa cha ko lati ari lare oli ba e futi ba wi fara wa gba ba ni ba ti urocho gba ti won ni patapata akako takamu akamu die be lojo melo asiko wa mu die oni amu die ko jo ti ko re ro ni ni oni wa to aworan ko ji bi akuna ko lile ko jo wa to ti gbo libe o we olele chombo ikerepa ije wa eni ba ti se gbale bojo bojo gbomo kina ma duro liku tonu bi jacha ji dacha to ni boyi ameru ko te ma weji chombo tonu titi cho abre na fo ni ba ti tu gbale cho ana jabara bo wi akate ni sinu awa wi ni cho anu be gbagire cho ani gbagire nibe o fe gbe oko ba ni ba ko che gba ti won wa ni ko mo tan tori un rere wa libe o se be fo che ayi tete bojo be o che di na wa en fu gboko ni eh yo ko ma se be o che ta se o ji ru wa ni iru were e ka o si eh iru were o mi e wa bi e ita che si mu logo mu iru were o na che ta e cha se gbirin baba titi do ni e ma se iru were fe ti ma se gbirin baba fe ti ma ja re logo mu libe o yan ka ri ni le ni e te ka ja re lo ni eh no ni bo ngo ya ngo ra e ja re amo ko jo chi wo wa ni un a wa wo bataki no mo lo mo kidan wa ni o sa e ko kin fe ni yin ku chenu yin ko alaye won wi si an o po si lagbe ti jere lagbe ti irin e kan po si gbongbon si si won ari fe no do ase bile to lo ni kure o na kure liwi pe ya e tri tete han kan yo kure kan ni
Ye ijoba wa oko ni bo akadibo ti a ka moye assembly atofian lojo melo li 28 avril ani pake oni ko ali 21 cha e kwa jodun be li re ni o ani gogo ni kam mo ko ja ka sare ye ni ojo pa pon ya sule ya ka lo ka bo cha pa ti pade tun won ni bi sa ye gogo to ra e ka ojo odun rere li asiko e ni li ikeri mo wo wo wa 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 e ni ro e ko choro ye che ti ya joko cha siri cha se bre na ani e ti chuaju wa li odun asabile wa ye jije ta ti gbe lori odun ta bre na lo a to a ko to medogu ogun be ta bre na yani basa e ko je wa yani a ko ma jeru wa a ko sagbara ta ko so o ja so lo ode ojo ni kanukun e mu rale yo ti odun eye ke joko ke jom ni ya wa joko e o a wa ri fe ni odun o ya eje o ta eje o li park o e fun ni lojo iye kan e tojo meta mirin be ki ire du sa pupo ke ra gbe ni fe ni ai mo yara re lo ti mo tori mo lo che eyan ose odun e re je eyan ose odun odun e wa be ti a li hun be be o ni ji pentecost e li re mi mi mo dadi si li ta ọmọ ẹyin jésù wọn kìlí ta ni ní ẹmí mọ́ra tẹ́wọ́ jáde lọ́nà lọ́jọ́ mi lọ́ẹ̀ báni àpàpàjésù ọmọ àwọn ẹgbẹ́ ìyẹn ẹgbẹ́ fún nílẹ̀ mímímọ́ ẹgbẹ́ dáàdì síta ni tí a gbẹ́ síbẹ̀ tí lọ́pọ̀lọpọ̀ èèyàn sẹ̀ gbàgbọ́ ní ibà aṣọ sí ọgbọ́n kò chirin báni tìlí káfẹ́ ní sí juin lọ́lí 11 ọjọ́ káfẹ́ ní ọjọ́ mẹ́rú lì kàlàjì ọjọ́ mẹ́rú yé ni àyẹ̀kọ́ jẹ́ ọdún wa àchàbílẹ̀ ìkéri lè pàṣẹ yé ọmọ nàm jẹjọ ní wí ti ọmọ olóbìnrin yé ẹ̀kọ́ jí àchọ́ájú àchà ìbílẹ̀ ìbáwò mọ̀ pé wọ́n àchọ́ájú àchàbílẹ̀ ni ni a e pe we noyinbo yan pe o ni labijan agbe ni labijan o ba ba ke ta ko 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 ka se ni o ta ni ga ta to le ta jo ta bi yan ko ko ni labijan ga to ki enu ni ina won ni ali itan ja mo ba ni ja fufu omo nini e tori olokiran ko rai so da bi ko na te na jo so da bi e fi bo ji bo mo e bo igeri ba wa lo loko o ti lo ti link ago mefa ko ja ago mejo ale e ti lu tan ko re wa ni ni re se ko pa gbe ngbo omo gbo ti ko wi fu fe ni gbo ka mo ni ba ni ba mu igeri wa o chu chu mbo jo raga chocho re wa chocho ri yaro mi igeri ko je wa ni ko o ji nenu bani omo wa lolobirin abina wa lolobirin aya wa ona ja aya wa ye ko se omo bibi idacha to ti ya di aya wa ani gbogbo ewe pe loje ko je doche ni yan alato ako aya wa nini jagata ku mo ni won omo wa ko ti fu ofe oji tu won mo to lo omo won na wa o yesi ta to lasi bani itan ko mata ni awa fu mu omo kidan yi ni ye gboye to gbotan to macha bile o je ko ja chuaju acha bile dacha
bani bai kwa pe wa ni yin ni ni mo ni mo mu kone bre won fu ti ko ko bade ti ko ko ye o sa e ko kin eh mo na ma pa o bi president jai nkan fun asiko e won wa li rile tin ko wa li lo kere bi na li kara bi na ko bun ko na li la pata mo li la dogbo mo ori ojo mo cho bai to kekin onukun e on bibe ti wo ti oni yo ri uromo ki dan bai to gbo to doro si oni owu e pache yi yo ka to lo ba o ti gbe gbale o lo ba ori cho oro re e ko ide che ko wole bo na ti joro cho si tedun tete o ke tore che beni che ko a che ko a kale kin omi o gbe fe bai yo lowo meji che ko kale che ko fu gbe fe ni che to mu che ko re gba o che ko gbe kesi ira de wa begun ne gbo o ko se wa joko lagbe tan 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 be oli ba je u gba mu ni oponu ni jai o ti tan wa to li lai la wa to la kwate ya e an se toi si toi la joko mu anu o ko to mi o o wa to ni la o mu be gun la omi wa fi gbo e wi ni e ke ta won no e ta won tan do wa na bre ni mo jo koji winian ko chirin tori bojoko boko lirele akeyo mu fe o akoche lojo lo gan kan che to abo gan e ka tunu chiko fuko e che oni bani ma kre lulu bi en jije bojoko oko lirele inaina bi e oko akwo fu eleko bani olobirin wa alati alirele ina wa alati akọ nini ye in o ka tun akoko ko e tu ka tun ko se gba e ka yo mu jo ni ba ni un eyan ya tan ko san ba ni mo che cha won ni balita cha bile yo a e kwa ja e ke ni po fara fo ni ona ya sokuta a lati re lo lita ona ni ro o san e go kin ni tin ba je yan kwa si pe ni tori pe na wa ti fun ni lalaye sin be ni odun won to lo ni an so wode akon ni tan ko sowo an ko joko li an rodo ti an ko be ni gbo ko che an ko je brain na lo gwa lo lo gbo kan jo ni ti twaju fasti ya lo an gbo yin lorun won lo nkan nuke ate be ni idi twaju fasti ya lo ero ibo odun ni yan bi ka so si gba le dai ba ati che ti ye yan wo lo lo gbo yin je e ka o che be ni si so ya so we ni alaye se jo fu omo ilu yan wo yin lasiko yori ta si so ya so odun ni olorun ko ma je akoji dan we ju ami ko ti tori po won amu e o si ladura mo I ya kuna wibe o cha kuna brebel na olorun bo ka tun kuna ari chu oba I to ke faru e to kadura eni nisin tan chi nkan ko ti e agogo mumu mi eyan e jagogo kan ti ninu le obo dada e kwa jaba omo omo e kwa jaba yinkin yinkin kwa jaba na ana e kwa jaba I omo e ti won wa si kemu boji kanka motan a ese ready ja tori ngi nkan ko to si ja ko pin o e ka ji la gugu eni o ya po aja cha wa fa kisa o bo ti kunukun fun ets yo ja ko kojo ko ja ko ni o a ko jo dun o a wa bi cha ko chare mo pre cha ko jeun pre cha ko tai pre a se mo na aja la gugu yi ba ne ko choro e a ke wa ja la gugu bo ti ka tai la gugu bo a go mumu mi ni han a gugu ija ni boja kuna apaku to kun ti ka ri bayi agogo ija ni bani olorun ko ma ja ko ji dan oju e a ko ti acha ibi lo ta ko pa hai ni ninu aye bi ni che ta ni e a wa so wu a ko so wu a ko ni dandan li a ko ni tulasi li pake oja ko je wu e a ti ma gogo ya o che won li cha yo olorun che o ta le so lo li e odun pantekoto chai se fun yin li ajire ni ka tu ti akore jodun eyin se odun ni bere ro jodun ko fu gu be wu ni gba e ba ni o bade cho se ye o sa e ko kin fe ni yin ko ku je ikola yin iku agba mo ji e ko te so lawun e a wi e ti chon la a cho ni tan ji odun ko dun e ko mo ni a ke jodun fa si oja mo mu a cho ira wo si jo a cho mo cho si ni je ye na ti bo ye na ta gba ri bo e wa lo mo cho si ni si okay ai ari ni mo cho ti odun odun ni a cho e wi si mi nugo an ta sari e iba ka gbe si ja yi yo ira won jo ni a ke gba fe ni gbo ni a sari nkan de nde ji a cho la ton tulasi nti wi ni a cho ni
àdúrà wa yìí kò já cho tó bí ná tó jí búbu ọ̀nà àgbẹ̀ fún wa wá chàyí ni ó nínú àdúrà wa a kò mọ bẹ́ kó ti jẹ́ gbà lítọ̀ ọ̀nà bá rú là á ná bá ní àìkójọ jẹ́ kó tó bí ṣàkówó iye wọ̀ níní nánà owó ọkọ̀ ìdùánì tuntun ènìyàn pátápátá ṣe àkó fún wí iye àkàrà chọ àmàdúrà wa kó mọ tó àpò búdílógún yà á tà á létí wọn kó àìkó chagura chi kó mọ tóònù àdúrà pẹ̀lẹ́dẹ́nì tààṣẹ àmúra tààṣẹ àgbà bá oní kojí bẹ́ẹ̀. níbẹ̀ kò ní ẹ̀yọ́kábìrì náà rà wọn akẹ́kọ̀ọ́ èyí dá ṣàbọ̀ nìkan ẹ̀sìn wí ni ó lẹ́kọ̀ọ́ tẹ́ ẹ̀ bí kò síta ẹ̀wìn ẹ̀ wọ́n ní kẹ̀kẹ́ gbàdúrà ní ẹ̀kọ́ tẹ̀wẹ̀ ní owó àjọ ọdọ ní ìgbàwó gbà kó ṣe bẹ́ẹ̀. ní wà lẹ́yìn kíkà ṣe wọ́n gbogbona wu olo ara ka ro ni gan e ko be ni ya yan ajo kan be ni ama mo e si ni fin nu ira wa ko mara to be ba ro kun e fe ina ba ro kun e o wo ko bubo re o ma te gba ko meta mo ba ni fun be na wa awa gbadua fi e ni o ni e ko ran ni lowo iran lowo aye kwa bere o taun iran lowo ye eko che ti ye eko bere mo eko choro fi ra won ko ma ke choro pipo ko lanfani fun towo acho ko wale nu yan pipo be ora wo pipo opolopo wa kari ura bi dacha po ka wa ni ko ka wa ni si frere si ti ti choro choro ko asi frere si ye aya wa ka cha wa gbadua fi oni olohun ko je ko da
Ẹ kwa kí n fẹ́ ní ikú jẹ́ ìkúrẹ́ sá ìkú iṣẹ́ ìlọsíwájú àṣà ìbílẹ̀ ìdájá. Àkùnmọ̀ ó sì fẹ́ ní bójú ìkọ̀ àṣàrẹ́ torí nǹkan ní àtiwẹ́ torí yíyẹ àṣà ìbílẹ̀ ọkùnmọ̀ ju gbogbo ó tẹ̀ sí torí ríra àwọn akátún kí ọ̀nà kúwédé kúrẹ́ sí ní ìdádáwà ìnáwó ayé bọ̀ já wà lẹ́jà wà tó kó àwọn ọjà ọjà kéèkọ́ àdóòdè náà fi ọdún wọn ti yé torí pé ní àṣàrẹ́ títí sàyàn kò á mọ́wọ́gbè fi yà kò á mú ètò wọn sí ní wà ní wọn ànàwọ́ àkóyọ orí tán ni kéèkọ́ àwò láyé ìnáwó akátún kí ayé wà lẹ́jà tó kó àwọn ọjà ọjà tí ọdún àṣà ìbílẹ̀ ní ó kàn án rẹ̀ wọn. Okòrí ni a ní àṣà ìbílẹ̀ kò ti òyàn bú yé tọmọ ìdájà bàtà sí charo sí ọ ni ọ̀nàjí ló kó àníléháyà rẹ̀ àníládùúrẹ̀ kò mọ̀ rẹ̀ àníléibikíbi rẹ̀ àníléogúndákòrè ìbàtà sí charo sí ọdún wọn ni tí akẹ́kẹ̀kalẹ̀ kó lọ́dún jí ká mọ̀ mú rẹ̀ ni kánú kù ẹ́ kó láti ọmúra ọdún wọn ni kéèmù líṣì mọ̀ mú bọ̀ lọ́dún ẹ̀ tí ọdún ẹ̀ kó jí jíjẹ tí kò yẹlé ó jọ ní bèrè kánú pín pa bèrè náà rẹ̀ ọ ni wọ́n mú ọmọ dàáṣà bíbí tí ó dùn náà tí ìnà ń gbó bá ń gbó àbí ń ṣá tọ́ ní gbó omi ọmọ ìdáṣà kéèmù líṣì mọ̀ mú bọ̀ lọ́dún wọn tí kò yẹ ìbá ẹ̀ pa bèrè òyìnbó ní c'est le cri de cœur ǹdùnnú ọkàn wa òbó buwọ́ ni ọmọ dàáṣà látọ̀ lé ìdùnnú ọkàn rẹ̀ ní lọ́dún yìí ya ẹ̀jẹ̀ tó jọ ọdún tèmu àfu dám ti torí àkẹ́ ẹ̀dá nìkan sí nìkan lápò bójú àdẹ́ lọ́mọ dàáṣà tó nu kò sì dàáṣà bá nu ta ọ̀nì ẹlẹ́dẹ́ ọlọ́pàá nì wọ́n ní bójú kò yé ni bẹ́ẹ̀ bá ní ìlọsíwájú kò sí ìbọn ọlọ́run dá kánù kù sí ọ́ ó mọ torí yéé tó ṣe bẹ́ẹ̀ bójú kò jẹ́ ó ṣe bẹ́ẹ̀ tí wọ́n ọkọ̀ akẹ́gbẹ́ bẹ́ẹ̀ tó ní bo yẹ̀ ó ṣe ọkọ̀ bá dé fún un wọ́n bá ní já àkádẹ́ lólobìnrin ni tí wọ́n arí rẹ̀ bá tó ní bo olóbìnrin yìí ń jẹ́ kò yẹ okòkò dárẹ̀ ẹgòrí ni bá ní kó mọ gù ọ́ wọn abẹ́yìn ìyẹ́ ẹ̀ ọ̀fọn tìrìdòbù ṣe kara yé hàn ṣe mọ́ kó láre ṣe epe ekígbe pe ọ̀kànlọ́kàn wa ní àálí ibà ajọmọdà ajá àbóbú àálí nǹkan tí a láti ọmú bọ nínú ọdún yìí tí kò jẹ. ẹ̀kọ́ kìí fẹ́ ní ikú jẹ́ yìí kó àlàyé àgọ́ta àṣálẹ́yìn wa fúnfún wa ojútọ́ ni ó wo nínú ìbákòwé gbólóhùn kó fi ra wọn èyí dàájà tí àjọdún àṣẹ̀bí ìrántí náà tí a kó wá fi náà kó pinnu àbílò níyì. ó sàn ìrà mọ ọmọ náà mọ dàdá mọ iná mọ àgọ́ ni lù rọ́ kò sàkó mi lúlù bá a yọ wà láyẹ̀ ìwéjì tiwa àìkú àtiwú ibà president kò ti gbà lẹ́sìn president kábẹ̀rù ìwéjì tẹ̀yọ akẹ̀ kálẹ̀ fẹ́ tọ́jú tiwú bójí lílo òyìnbó wàrè lábíjẹ́wọ̀n wàrè lè kálábí lè paraku lè nìkìrè lè jùgù ìràmọ́ àhálà ti gbọ́rúkọ ẹ̀ lìwé wàyọ́ ọ̀dọ̀ yìí tọ̀ sí lódò tí ó ní wọn àwọ̀ gbùràgbùrà lẹ́kọ̀ọ́ ìyọ́ tòun kan wà ní ọlọ́run kò mọ jẹ́ tí tu akàn kó hán lífa sí èyí bónàjí pọ́ùn jọ́n bòbò àwọn tó lá tóra àpò mọ̀fọ́ ní àkọ́ akẹ́gbẹ́ olóyìn kan jẹ́ ọ́n tí àkọ́ àfúnṣe wọn àṣewò ó dùn títí àṣewò ó dùn ya ọ́ ìkọjú ojọ́ pọ́ùn ni paul ojọ́ pọ́ùnmìnrin ni ìràmọ owó kan ò kéré bámu pọ́nmìnrin tí a mọ̀nà pọ́nmẹjọ ẹ̀dì pọ́nmẹjìlá kúnukún níbi ìta sí bí a ta sí charo sí àìwà lílọ́rùn ẹ̀yán jẹ́ ní tí àìkúsẹ̀ bá àpátápátá títí ẹ̀yìn bá ní emú ìwé tó láṣẹ fún ní kọ̀fí ni bójú ti yá bí ètè gbàúgbà níta gbohùn sẹ́ẹ̀fù wọn bí owó ẹ̀kọ́ wá ṣàkórí gbà á ó sẹ̀nà jí tujọ́ tó lá àwa wò ó sẹ̀nà nígbàdo àwa wò ó àkò rí nǹkan jẹ́ àkókò rí
bani omana nwe ji pataki oni bo se wa di kan e Saturday la ti na akoto awo chuchu o tita ti agun se gbe lita I e stad la kun eti idacha la go mini o to be omana tori nwe yo tuani bo lo e tori president be te ko ke chi e awo chuchu e ni tita ti agun se gbe be lomana bo se jo mo kidan to wa lidi kan anaka mo mo kidan kan ti ko gbe lorun I acha ibile o bani chagura bojiwe mokan ni ka mu ani o omujo ti boje ko de a ko ni ka chomo kidan ketan won ri ani ko chomo kidan tan a o bi en ka chomo kidan tan ni rama o yan kan ke santan a ko se no ni santan a o ko mu amo ni gbe ko de o se na gbawo ti ko na to a wa be lojo yin ni cha ko re mu kan mona cafe tanachi a ko gbe si lo de phone an chomo die bani a ke no ji te to no ji to ke gbe pe ram o sa e ko kin fe ni yin ko je yin ko alaye ti ojo oni o nam town tori won le rin mi rin iba meji lotan losin ti a mewu ikala kun ta mo bo mi si aje won agba ache lakun ache ilo si aju asha ibile ti idacha ni irawan yin yen oni ta kana tura bene wa ma go fun gbe wa kin fe ni yin ko kwasi ko ye a wa si jaye ijoko ti ewo ni a chorun la un eto ashe ibile wa ti ojo oni leeto amo ni awo ko bi fini ti a ko fun ile alaye han po itan wo tojo kan ro e ko rere wa che ko a fun ile alaye o mi na ro toro bo si mu yin kan jan ja se fin na che ofe a ko wa che ko fun ile alaye han ba si na awiye mo ni ikose kan wa ni ti mo ni kan wa si ja la to toju ti ko lo aju oni han ye to a ye to ajo je ni e a wi fini po fe ni ye bayo ba che baye fenu ti e ko ti jo ataje pere ti e ko lo liwaju ati mi fi olobirin han o mo ki da wa fe ni eh ati a che ku tun adun kesi aye mo ni o won na a ba gbelipo ni han ka ten cha iwe won pere ti ka ten gbe ejo ba to da cha akari president ka to ke nanu la ri gbo be ba to be last gonja a ka gbe iwe won sibe ba se ja wa ku tonu bi a po se bi e ba oni akari ni a ri olugba wa kare a ri fo lo ti a ri fo mi dare ayin da wa ju ara o ju na je a po se bo ska won ka gba iwe won lowo won cha ka gbe sile president kofi president kofi ni ni gbadaja nu ni kan jaba awo ba sa ka mun ni ko wa ko ji ka ni ha a se o mun ni kofi ni ka tun ke ti a ko ruku won si ti a o chuchu adun ke se ni a ko de a ko to libi e a ka chi se te ti a ko mu die mu na ko fi ni fe ni a se bi le ta po ni a ya ajo mo chon a ko fe ni a se bi le bo to lo gbo won ni ti ko ja gbe leyin mo chon ka tun ke boko mo ti kekere ko ju la kon je wa mo a ja a jo mo chon a ko ide pon ti a ko gbe leyin fi eto ase bi le wa ti lo soju ya wo a ko ru to ni ko to ke ba ro a kin fe ni yin ko kwasi ka wa yi olorun ko awon ngo ju ka ngo a ka tun ki awo ise oti sa ka ja ekun